Ọ̀yá bàbá. Èmi ni Olúọdẹ Akínyẹlé Olóyè Olúòkun Babárìndé ọdẹ akọni. Ẹ kújọ́ mẹ́ta. Ẹ jẹ́ Yorùbá ó gbèlú. Àdúpẹ́ bàbá ọdẹ. Kí ni ìrírí yín ní igbó pọ̀ pẹ̀lú kìnìún? Igbó pọ̀ ni wáyà ti gbé kìnìún tó ṣe èèyàn jàǹbá tí mo lọ rí pa. Bọ́ọ̀lù ìṣẹ̀lẹ̀. Kìnìún wáyà gbé àmọ́ àwọn tó jẹ wáyà àwọn ọdẹ ń lọ tiẹ̀ ni kìnìún rí fìrí bó ti kọlù mọ́nù. Igi tí ń bẹ lẹ́sẹ̀ rẹ̀ ó lu ọdẹ lórí, ọdẹ ṣubú lulẹ̀, ọdẹ kú, wọ́n gbé ìbọn rẹ̀. Àwọn míì tún lọ wọ́n tún fara pa tí wọ́n wà lórí ìdùbúlẹ̀. Kíni wọ́n wá ní ọkàn tí ọ̀lọ́ mo ní wọ́n lọ. Ọlọ́bó mo ní wọ́n lọ rèé pa. ń lọ rèé pa kìnìún mo ní agbára Ọlọ́run lágbára Ògún tá à ń gbé lọ́wọ́ wọ́n lọ pa. Ẹ bá mú mi lọ bẹ̀ wọ́n wá fún mi lọ́dẹ bíi mẹ́ńlá wọ́n wá mú mi lọ. Nígbà wọ ìkọsà ńlá a máa lọ gbópọ̀ ìyẹn bá ní dúró ní ẹ má dúró ní wọ́n ní àti ìrísẹ́ tẹ́ran ṣe. Ní àárín báyìí ìlàrí ìbọn ńlẹ̀ ara kó àdá gbọ́ ṣogun. Kárìn báyìí lẹ́yìn bá gbọ́n tí pàpà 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 mo wá wò òun náà wò mí mo wá ń tọ̀ ọ́ lọ mo ń tọ̀ ọ́ lọ mo ń tọ̀ ọ́ lọ mo bá dúró ẹran yóò da kọ̀sàrà lẹ̀ kó dúró kó burú ó múra àjà náà ni. Mo wá dé ọwọ́ akú bí ogún ẹsẹ̀ mo yà kúrò. Mo wá ti rí i pé ẹran ìmúra mo ní ajírọ̀ni wẹ́rẹ́wẹ́rẹ́ ní sọmọ ọlọ́jọ́ ajírọ̀dà ní sọmọ ènìyàn lálẹ́ ajírọ̀ni wẹ́rẹ́wẹ́rẹ́ ní sọmọ ọ̀wáràdún àga ẹgbẹ́ ọmọ òtòṣì kó ti dà rẹ̀ bàkọ́ àtọ̀mọ́ lóní tẹ́ ẹ bá rí mi kẹ́ ẹ paramọ́ kámúnimúyè òmúyè inú ẹran yìí lọ kẹ́rù ọ̀rọ̀ lọ́wọ́ kẹ́rù ọ̀rọ̀ lẹ́sẹ̀ kápàdé ọ̀pọ̀gbọ́n inú ẹran yìí àti wẹ́rẹ́ kí ẹran má lè ṣe nǹkan kan kọ́ má lè bá mi jà mọ̀ wá ń gbẹ̀gbẹ́ ọwọ́ ọ̀tún ẹran yìí lọ nígbà tó kù bí ẹsẹ̀ bàtà mẹ́wàá mo yìnbọn sẹ́ran yìí lórí ní agbára Ọlọ́run Ògún pa mo pa ẹran yìí nígbà ń dẹ́sẹ̀ rẹ̀ ni mo bá gbóró lẹ́sẹ̀ rẹ̀ nǹkan kò gbé lọ́wọ́. Bọ́bá ti pọ̀ wọ́n bá yẹn jà ẹ ṣeun igi tí ń bẹ́ẹ̀ ní ọba gbá yẹn bó ṣe ń jánu. Igi ní fi ń gbá yẹn. Gbẹ̀ wá pátá ńkọ́. Nígbà pátá akún ni akún abówẹ̀ àgbé ẹsẹ̀. Bó lẹ wá ṣe ẹran. Àgbé ẹran rẹ̀ apin ni apin àwọn ọlọ́dẹ mú àwọn ìlú àwọn kábíyèsí. À ń gbọ́ yín. Àfún Adéjìnàbù Àkúrẹ́ Adélẹ́gàn olówà lórí àlééfà Adéjìnjọ́ náà.
bàbá náà bí tọrọ kìnìún ṣe jẹ́ nù ló ti jẹ́ nù ní Ìgbòpọ̀ gbópọ̀. gbàtẹ́ lọ ṣọdẹ ní Ìgbò Eléérú ńkọ́. Igbó Eléérú mo ti sọ Igbó Eléérú Igbó Eléérú mo lọ rí dẹ̀gbẹ́. à ń gbọ́ yín. Nígbà tí mo débẹ̀ tí mo dé Igbó Eléérú bí máa ti yìnbọn ebi gbà mo yìnbọn ló wí bẹ́ẹ̀. mo ń gbọ́ yín. Nígbà mo dé Igbó Eléérú tí mo gbéná lálẹ́ ni mò ń wojú ojú tí mò ń wò mo gbébọn lé ìbọn ké tán mo tún wojú mi mo tún gbébọn lé ẹ̀yìn ẹ̀ ni mo gbọ́ áwù ká má jẹ́ á sùn lọ́sàn-án ká má jẹ́ á sùn lóru èyí mà kì í pọ̀ mo ní àwa lọ́lọ́run dá yín fún ká máa pa yín ká máa jẹ yín ká fi ń jiyán ká fi ń jẹ̀ka ká fi ń jẹ̀bà. Mo ń gbà ń dé bẹ́ẹ̀ mo gégi iyeye méjì n ò rí nǹkan kan àpáta kan bẹ́ẹ̀ àpáta tá a wí ọdẹ yípo ni ní díẹ̀ nínú rẹ̀ ní kíní tí ń ké ọ̀rọ̀ wa sọ fún àwọn bàbá wa báyìí wọ́n ní wín ní bẹ́ẹ̀. bàbá kí ló ṣẹlẹ̀ lọ́sùn Ẹlẹ́ja. Nígbà mo dé Ọ̀ṣun Ẹlẹ́ja láti lọ dẹ̀gbẹ́ wọ́n wá ní kí wọ́n lọ ra panla kí wọ́n ra nǹkan mo nírọ́ ẹ má ra panla o àwọn jálókè wọ́n lọ pa jálókè wá ní tá a fi jẹ ìtì ìjọ lẹ́nu. Ó sì lọ mọ pa ọ̀kàkà tá a wí ọ̀kàkà yìí. à ń gbọ́. Mo pa ọ̀kàkà yìí a sì gbé wálé a ṣe bẹ̀ àfọmọdé àfágbà àfọdẹ àgbẹ̀ gbogbo ilé lọ jẹ kò sí nǹkan kan. ẹ ṣọdẹ ń bẹ. Mo sọ fún àwọn bàbá wa wọ́n sì fún mi ní àwọn nǹkan èmi ò dẹ̀gbẹ́ ń bẹ̀ mọ́ ọ̀nà ibòmíì mo ń lọ. kí ni ìrírí yín ní Igbó Oko Ìjẹ̀bú bàbá. Igbó Oko Ìjẹ̀bú ìrírí mi ń bẹ̀ ni pé ìyá obìnrin ló di nǹkan náà bí ìgbà lágbàsọ di sọ lọ́wọ́ á ní èmi ń kọ́ kí n má bọ̀ mo nírọ́ ọlọ́dà kí n má tọ ẹsẹ̀ odò ń lọ. mo ń gbọ́ yín. Èmi lọ níbẹ̀ ni àwọn ẹṣin ti ń wú ẹ̀gẹ́ àwọn àkatakítí èsì ń bọ̀ yá ni bàbá wọn kan lọ jáde inú oko mo yìnbọn bò àwọn èsì yìí Ọlọ́run sì fún mi pa. Èsì ni à ń gbọ́ yín. ẹnu èsì yìí ibẹ̀ la bá àwo amọ̀ mẹ́ta nínú rẹ̀ inú àpòlẹ́ lọ jẹ́ nǹkan ìbẹ̀rù tó bani lẹ́rù nínú àpòlẹ́ ọ̀nbẹ lọ́wọ́ mi
dì báyìí àwo sóbì kí lẹ wá ń fàwo náà sí. a máa fi pèsè a máa fi pèsè fáyé bá a bá ṣe nǹkan tá a máa gbé sí inú ó dàbí ajẹ́gùn. bàbá ṣe é kọ́ṣẹ́ ọdẹ ni. Wọ́n bí mi mọ̀ ni o bàbá mi ọdẹ ni. Ìjọ́ mo ti gbọ́njú ọdẹ mò ń ṣe. à ń gbọ́ yín. Ìran bàbá wa ní ìṣọdẹ àwa ìṣọdẹ wù mí. bàbá pé èèyàn kọ́kọ́ ṣọdẹ pẹran ẹran wo lọ kọ́kọ́ pa. Ẹyẹ kan tá à ń pè ní àlùkò ni mo kọ́ pa. bó lẹ ti pa. Ẹ ṣeun ní ẹ̀kúlé abúlé wa àwọn kólìkólì ẹyẹ kólìkólì wọ́n máa ń jẹ èso arèrè níbẹ̀ ibẹ̀ ni mo lọ níbẹ̀ làwọn ẹyẹ àlùkò náà wá tí mi pa àlùkò méjì ni mo kọ́ pa àlùkò rí láyé àpé ọ̀kẹ́rẹ́ o àpé kún àpò kété àmẹ́yẹ àlùkò ni mo kọ́ pa tí mo kọ́ fìbọn pa báyìí. bàbá ọdẹ níjọ́ tẹ́ ẹ ti ń ṣiṣẹ́ ọdẹ tẹ́ ẹ ti ń lo oko ọdẹ tẹ́ ń pẹran ìjọ́ wo nínú yẹn dojú. tínú mi dùn kò sì jẹ́ tínú mi èlú o. ìjọ́ wo lọ́wọ́ á dojú. ọjọ́ kan náà tínú mi dùn jù ni wọ́n sọ fún yìí níjọ́ tí mo lọ rèé pa olúbà tó gbé gàlàmì. ìjọ́ náà ni yín dùn jù. inú mi dùn jù. bàbá níjọ́ tẹ́ ẹ ti ń ṣọdẹ ìjọ́ wo nínú yín bàjẹ́ jù. ìjọ́ kan náà ni n bá sọ fún yín pé inú mi bàjẹ́ inú mi ò sì bàjẹ́ àmọ́ bàjẹ́ ìjọ́ náà ni èkejì mi ló yìnbọn sí Ọládẹ̀jọ. pé háì àwa ń pogun à ń pọ́tẹ̀ àṣé òkú ọdẹ nìyí ìyẹn wà ní ìyìnbọn. àánú mi bàjẹ́ ìjọ náà. bàbá ọdẹ ṣé iṣẹ́ ọdẹ ilẹ̀ sì fẹ́ yàwó. iná mi mo fi bẹ́ẹ̀. ẹ rán mi létí bí ọjọ́ ìgbéyàwó yín ṣe rí. èkínní ifá bàbá mi ńlọgba ọmọ kan ní abọ onílé ọkọ ni wọ́n ní èmi náà fọmọ ìbún àpọ̀mọ náà ní Ìkẹ́ọlá ọmọ jọ́ọ̀sì lábọ̀ onílé ọkọ létí Ọ̀gbọ̀ngàn. lẹ bá fẹ́. mo bá fẹ́. ọmọ pọ́dẹ ní. kọ́mọ́ o. kí ló dé ìlú sọ fún pọ́dẹ ní. ikọ̀ gbogbo ní òní mọ̀. ẹ̀rù ń bà yín pé tó bá má kò ní fẹ́ yín. irọ́ ni ọdẹ tí ọ̀rẹ́ rẹ jẹ. ẹni márùn fáwọn ọdẹ. mo ní àmọ̀ fọdẹ o. ọ̀yà. ọdẹ kì í ṣojú kòkòrò.
ọdẹ kì í wo nǹkan oní nǹkan, kì í jí nǹkan oní nǹkan, kì í mú nǹkan oní nǹkan, kì í gbẹ́ran ojú tàbùté òǹtàbùté lọ́dẹ gidi o. Tí ọba ti mú kan mọ́kan kọ́fọkàn ẹ̀ balẹ̀. Ògúnláká ayé malẹ̀ kì í bẹ̀jẹ̀ wá. Ó lè lọ lónìí kọ́ má rí, bó bá lọ lọ́la yóò rí. kí làwọn èèwọ̀ ọdẹ? Èèwọ̀ ọdẹ yìí jalè ni, ọdẹ yìí purọ́. ẹ ṣe bàbá wọn ẹ kú ọdẹ. Àṣẹwà. ẹ ti tọ́mọ ọdún mélòó báyìí? Mo ti fẹ́ẹ̀ lé ní 90. 90. Torí 1932 wọ́n bí mi, April 14, 1932 nìyá mi bí mi. ẹlẹ́tún fẹ́ ló kọ́ ọdẹ. N ò lọ mọ́, bí wọ́n bá wá ké sí mi o pé ẹran ń bì kan o, wọ́n lọ o. ẹ lọ. ń lọ o. bàbá igi lẹ́mọ̀ fi rìn. ẹsẹ̀ tí ń dùn mí nì, ẹsẹ̀ tó ń dùn mí lọ́yẹ̀ máa fi gírin. ṣé ẹ wà fi gírin lọ pa ẹran nínú igbó ni? èyí ti rí ṣebí wọn ó jókòó ni, ṣebí ń jókòó.